àsìkò yìí gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi káàkiri àgbáyé. Orúkọ mi kò yí padà, arábìnrin Olúwayẹmisí Elizabeth tí gbogbo yín mọ̀ sí Àpèkẹ́ Elédè. Èmi náà ni lórí ètò Yorùbá Dùn ni mo ti mú wa wọ inú àwọn ẹ̀kọ́ tí a ti kọ́ sẹ́yìn. Lórí ẹ̀kọ́ tí à ń kọ́ lọ lọ́wọ́, à ń wo álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Ẹ má gbàgbé wípé mo sọ fún wa wípé 25 ní gbogbo ìró tó wà nínú álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. A ní ìró kọ́nsọ́náǹtì, bẹ́ẹ̀ sì ni a ní ìró fáwẹ́ẹ̀lì. Mo fẹ́ nígbàgbọ́ wípé gbogbo àwọn ìró yìí la mọ̀ lọ́kọ̀ọ̀kan láti ìró A títí lọ dé ìró Yí. Àwọn ìró kọ́nsọ́náǹtì tí a ní gẹ́gẹ́ bí mo ti ṣe kọ́ wa ní B, D, F, G, Gb, H, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W àti Yí. Bẹ́ẹ̀ sì ni àwọn ìró fáwẹ́ẹ̀lì tí a ní ni A, E, Ẹ, I, O, Ọ àti U. Tí ẹ kò bá gbàgbé, mo kọ́ wa ní lílo ìró èdè Yorùbá láti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Nínú ẹ̀kọ́ yìí, mo kọ́ wa wípé a lè fi A pilẹ̀ ọ̀rọ̀ bíi ajá, B, bàtà, D, dòdò, títí tí ó lọ fi dé Yí, yànmùyánmú. Mo kọ́ wa ní lílo ìró èdè Yorùbá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣe oní-sílébù kan. Mo sọ fún wa wípé sílébù ni ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde lẹ́ẹ̀kan ṣoṣo láìsí ìdíwọ́ tàbí ìdènà fún, léyìí tó já sí wípé gbogbo ìró èdè Yorùbá pátápátá ni ó lè ṣiṣẹ́ ọ̀rọ̀ oní-sílébù kan. Láì dára wa ní agara ní ọ̀sẹ̀ yìí, tí a bá wojú pátákó, a rí i pé mo ya àtẹ ìró álífábẹ́ẹ̀tì sí ojú pátákó níbi tí a ti rí ìró èdè. Ìró èdè yìí ó pín sí ọ̀nà méjì. Lápá kan, a rí ìró kọ́nsọ́náǹtì. Lábẹ́ ìró kọ́nsọ́náǹtì la ti rí gbogbo àwọn ìró kọ́nsọ́náǹtì pátápátá. Ní apá kejì, a rí ìró fáwẹ́ẹ̀lì. Pẹ̀lú gbogbo àlàyé tí mo ti là sílẹ̀ fún wa lórí ẹ̀kọ́ tèní, mo lérò wípé gbogbo ẹ̀kọ́ tí a ti ń kọ́ bọ̀ látẹ̀yìnwá ló yé wa yékéyéké. A ò ní rí ju báyìí lọ lórí ètò wa, ètò yín Yorùbá Dùn lónìí.